Did you want to learn Yoruba with ease? Then you don't have to stress yourself. Cause there's one topic in English language called part of speech. We also have it in Yoruba, which is ìsọ̀rí ọ̀rọ̀. Kí a tó wá lè gbé ìtumọ̀ ohun tó ń jẹ́ ìsọ̀rí ọ̀rọ̀, a ó kọ́kọ́ ṣe àlàyé ohun tí ọ̀rọ̀ jẹ́. Gẹ́gẹ́ bí èrò Wolf, ó ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀kọ̀rọ̀, èyí tí àlàfo máa ń tẹ̀lé. Ó sọ wípé ọ̀rọ̀ ni ohun tí a kọ tí àlàfo tẹ̀lé, yẹn túmọ̀ sí wípé ọ̀rọ̀ kan tí a kọ tí àlàfo tẹ̀lé, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ kan ti parí nìyẹn. Irú àwọn ọ̀rọ̀ báyìí wá lè jẹ́ ọ̀rọ̀ tí a ṣẹ̀dá tàbí ọ̀rọ̀ ìpìlẹ̀. Kí láwọn ọ̀rọ̀ tí a ṣẹ̀dá? Kí ni àwọn ọ̀rọ̀ tí a kò ṣẹ̀dá? Tẹ bá wò ó, fún ẹni tí kò mọ̀ ń pa ẹ̀kọ́ Yorùbá, á dà gbogbo ẹ̀ papọ̀ ni. Ilé, lóòótọ́ ọ̀rọ̀ ni. Aṣọ, ilẹ̀, ata, omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n báwo la ṣe wá fẹ́ mọ àwọn ọ̀rọ̀ tí a ṣẹ̀dá àti èyí tí a kò ṣe kíni o, àti tó jẹ́ ìpìlẹ̀? Fine. Let's take it one after the other. Àwọn ọ̀rọ̀ ìpìlẹ̀, àwọn jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé fúnra lára wọn, wọ́n ní ìtumọ̀ ní tòótọ́, ṣùgbọ́n a kò lè fọ́ wọn sí wẹ́wẹ́ mọ́. Tí a bá fọ́ wọn sí wẹ́wẹ́, wọ́n máa ń sọ ìtumọ̀ nù ni. Jẹ́ ká fi èyí ṣe àpẹẹrẹ. A sọ pé omi.